ó ní kí n pè é bí ológun ẹ̀rọ. Olúwadùnsì Emmanuel ní kí n pè é bí ọlọ́gbọ́n ìwọ ògbà. Ó ní ń pọlá Jùmọ̀kẹ́ Olúwatìmílẹ́yìn. Ó ní ń pe Precious tí sọjọ́ òbí lò níbi elégbèjà dá òòrùn. Ọmọ Ṣóyínká Ṣóyínká Joel Àkànjí ọkọ Esther Ọlábísí. Ọmọ láti sọjọ́ òbí lò ní kórìjẹ́ òpẹ́ láyé. Kórìjẹ́ ó ṣàmọ́dún o. Ọlájùmọ̀kẹ́ ò sì dákun kó bí mi gbé ta ní rán mi wá bí náà. Olúwadùnsì Emmanuel ló ní mọ̀ọ́kẹ́ òbí ológun ẹrú ló ní. Ó ní àṣeṣe ṣíṣe ló mọ̀ ń jẹ́. Ó ní oṣọdún ọdún èyí òun ni wá tún ṣe tẹ̀mí ìtòwó tó ọmọ. Ó ní kí ọ̀pọ̀ ọdún Emmanuel ní kí mọ̀ọ́kẹ́ òbí ológun ẹrú ló ní. Ó ní àṣeyí ṣàmọ́dún. Ó ní bọ́dún bá dé pé gbọ́n amáwọ̀ tuntun wálé ayé. Ó lọ́dún onídé kan mo bì má bóyá tẹ́. Ó ní wọ́n mọ̀ ṣọdún wó, wàá mọ̀ ṣọdún ńlá, wàá mọ̀ ṣọdún àìkú tí ń ṣe bàlẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ ni. Olúwadùnsì Emmanuel ní mọ̀ọ́kẹ́ dáadáa. Ó ní ó lékún lówó lónìí, ó lékún lọ́mọ, ó lékún láìkú tí ń ṣe bàlẹ̀ ọ̀rọ̀. Lónìí ló tún rọ̀gbọ̀kùn nínú ọlá o. Ọlá rẹ kò ní wú ọmí, òkìkí rẹ kò ní wú ọkù. Oṣọdún èyí wá ṣe tẹ̀mí ìtòwó tó ọmọ. Wàá pẹ́ bí ewé àpẹ́, ayé òní yóò gbéṣe. Ìwà rẹ ò sì ní gbọ́mọ aráyé nínú. Ojú kò ní pọ́gún kó má lè jẹ bójú, ó ní pàkàlà kó má lè ṣoṣù mọ́ṣù. Wàá mọ ọjọ́dún nígbà. Ọmọ Ẹ̀gbá o. Ọlájùmọ̀kẹ́ Olúwatìmílẹ́yìn. Precious tí sọjọ́ òbí lò ní mọ́ wá gbórí kí àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ṣóyínká Joel Àkànjí ọkọ Esther Ọlábísí mọ́ gbọ́ dídùn ẹnu mi. Ọmọ Abẹ́òkúta ni ọ́ o. Ọmọ Abẹ́òkúta, ọmọ Ẹ̀gbá, ọmọ oníṣàbímọ́kìlákẹ̀, ọmọ gbogbo àkàlà, ọmọ ẹ̀rídògún ọ̀la, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé àrídìógún bàbá tí ń làròyé ogun bàrà fàgbè. Ọlájùmọ̀kẹ́ mọ̀ gbọ́ Ẹ̀gbá tó mọ̀ fífi òrò tí ń ṣàṣẹ eégún mọ́nú. Olúgbójọ bí ọmọ mi kíkan ọ̀gànjọ́ lóró rìn nílé àwọn bàbá ẹni. Ẹ̀gbá bí òwò mi apagi, Ẹ̀gbá bí òwò mi apọ̀pọ̀. Bó bá dé lápá gbágùdá ṣe bẹ́ẹ̀ mi àti bàbá tí ń làjọ ń pin. Ló mú mi gbìyànjú ológun mẹ́dẹ́mẹ́dẹ́ lọ́jọ́ sí tí mo ṣe bẹ̀ẹ́ dolówó. Ẹ̀gbá gbọ́ dídùn ẹnu mi. Kò sóhun tí wọ́n ṣe ní Mọ́kà tí wọn kì í ṣe ní láwọn bàbá tó bí ọlọ́mọ. Àní kò sóhun tí wọ́n ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lẹ́gbàá Láké. Wọ́n mú omi sẹ̀mísẹ́mì ní Mẹ́kà, ṣe bẹ́ẹ̀ yìí mú omi odò Ẹ̀gún lẹ́gbàá Láké. Wọ́n gòkè Àràfá ní Mẹ́kà, ṣe bẹ́ẹ̀ yìí ń gòkè Olúmọ lẹ́gbàá Láké. Ọmọ abípapò yòkòyòkò gbolẹ̀ ṣùkùṣùkù ọba. Ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo, ọmọ Aláké, ọmọ gbogbo àkàlà, ọmọ Ẹ̀gbá ìgbà gbogbo, ọmọ Aláké, ọmọ agbọ́jọ́ lọ́wọ́ ogun, ọmọ adé orí Ẹ̀gbá, ṣẹ̀kẹ̀rúwẹ̀ olówó iyọ̀. Àná tó jò tẹ̀rù o. Ọlájùmọ̀kẹ́ mọ̀ gbọ́ dídùn ẹnu mi. Gbogbo ọmọ Ẹ̀gbá lọ sílẹ̀kùn palẹ̀kùn dé. Bó ṣe ilé bó ṣòde, ẹ̀yin lọ máa kìtì káàtà. Lójú ogun òbò ìgboyè ogun apáta bútú olówó lọmọ Ẹ̀gbá ń jẹ́. Ọmọ ajífọwọ́ àlejò ìbọnú, ọmọ àsìpà ọdẹ àṣìpọ̀ ọdẹ àsìpà ìlẹ̀kẹ̀. Ìgbà Ẹ̀gbá gbalé Ẹ̀gbá gbòde. Ẹ̀gbá mọ̀kọ̀ gbàkúgbà nílé àwọn bàbá ẹ̀yìn jẹ́. Àbímọ Láké, ọmọ Aláké Fọlájogun. Ẹ̀gbá Fọlájà ó fèpè jà nílé àwọn bàbá ẹ̀yìn jẹ́. Ọmọ Ẹ̀gbá onígbẹ̀ẹ́dù àlùlà, onígbẹ̀ẹ́dù lówó lọ́wọ́. Alágbogbo àrùn tán nílé àwọn bàbá ẹ̀yìn jẹ́. Ẹ̀gbá o, kò sẹ́ni tó lè bá àwọn ọmọ bàbá ẹ̀yìn, kò sẹ́ni tó lè bá wọn jiyàn. Kórìjọ pẹ́ láyé. Ọlájùmọ̀kẹ́ ò ṣe tọdún ọdún èyí òun ni wàá tún ṣe tẹ̀mí ìtòwó tó ọmọ. Olúwatìmílẹ́yìn Precious ìgbà ọdún kan ló mọ̀ jẹ́. Olúwadùnsì Emmanuel ló ní mọ̀ kì ọ́ kí n mọ̀ gẹ̀ ọ́ dáadáa. Ó lóò ti sọdún owó.